ọmọ géèmù tún jẹ wá kò tún wá èmi mọ̀ ìyá ṣòro ẹ ti jẹ wá bí ẹ ti ranjú mọ́ géèmù wa yáyín. ìpínlẹ̀ ti Jésù sílẹ̀ lẹ́lẹ́yìí o tí bá bá lọ́dún rẹ tọ́ òdòdó máa ṣe rẹ pé ó yẹ kúrò nílẹ̀ yáyín èyí la máa mú ìyá ilé ní sàn alàgbà yẹn ó máa mú ìyá ilé ní ó lè alàgbà ẹ wá ṣé o sí o alàgbà ó wà gidi gan ìyá àjẹ èyí la máa mú. ìyá jẹkẹ níbi tí èsì wòlíì wọn nù wá wà wọn bí ìyá ẹ. alàgbà ẹja wọlé kọ lọ àmì ẹja lọ. alàgbà ṣọ́ọ̀bù yẹn lè lè ẹ máa lè ṣọ́ọ̀bù yẹn. jáde la wí. ká máa jẹ kó máa dọ̀ fẹ́ ká máa mú mi kó máa dẹ̀ jẹ. ká máa jẹ kó máa dẹ̀ kó máa lọ́wọ́ èmi ni alàgbà mú wa. èmi wòlíì wọn nù wà ní. ìwọ wòlíì yìí. bẹ́ẹ̀ ni èmi wòlíì wọn. ọjọ́ máa kọjá yẹn. àmà kò sí nǹkan tẹ́ máa ṣe fún mi kò sí nǹkan tẹ́ máa ṣe. Súlè ṣé wọ́n lọ làpọ̀ làgbà wá. bẹ́ẹ̀ ni màmá èmi Súlè ń jẹ gúdújọra ẹ bọ́ ta. ẹ bọ́ ta. alàgbà kí ló dé èmi lóyún ni. arákùnrin òdèjọba fọkàn kínní. ṣàkíyèsí rẹ̀ fọkàn ni alàgbà ẹ gbẹ́ alàgbà. arákùnrin ìjọba kìí sílẹ̀.